wọlé odù kan gàtẹ Ifá babaláwo ni Ifá tí babaláwo kìkìkì tán lè kì dandan fi sórí ń kọ tó ń sórí ń kọ nísìngíní lépo nísìngíní níyọ lólùfáfin jímèrè níjọ́ dìròdè fámọ́ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún Ọ̀rúnmìlà bó bá ṣe bí ṣe tòun náà bá máa wí mi wọ Ọ̀rúnmìlà bó bá ṣe bí ilé bàbá mi náà Ifálágẹmọ borí èèwọ̀ ọ̀sà òṣìṣì má sì mílẹ̀ ayé mẹ́ta làjàrò ẹ̀dẹ́gbẹ́ ẹ̀ máa jẹ́ ń bọ́ sọnù láyà àbíyamọ òní ìsọjọ́ àkú ìtàn òní ìsọjọ́ àpò òwe mo dárò mọ́ níwọ̀n sọ mi mo sì ṣe sùkọ́ mọ́ níwọ̀n ẹrù. àwọn dẹ́wọ̀n yìí jẹ nǹkan tán a máa pẹran torítorí ta torítorí náà ni ọ̀jẹ̀ káyé ogún lọ́dàn. ọdẹ ti káàkiri mo rí. Alákànjí adé ló ń kí lẹ́ẹ̀kan ṣe káàbọ̀ sórí ètò ọ̀gẹ̀gẹ̀. ẹyẹ àfọ. ẹ̀yin mo ṣáà ti mọ̀ lókè ọ̀dà wípé ọ̀gẹ̀gẹ̀ láyé ọ̀hún gbà. ọ̀gẹ̀gẹ̀ mi kàn jà sèré tó ti ọ̀nà tirẹ̀ ní wá. ó ti gungi àgùnlà lẹ́rìn. igi ọ̀nà lọ́jà sọ́lá tọ́já sọ́lá tọ́já sówó. ọ̀dí wa dilé ajé mú. ọ̀rọ̀ pọ̀tọ̀ bàbá yín lọ́dàn. mọ́tà gbẹ̀yẹ. ẹ kú gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa ẹ wo ẹ gba nọ́mbà yìí lọ́wọ́. ó ṣeé ṣe ẹ lè fẹ́ pè wá. bóyá ẹ ní jíǹgù kan tẹ́ ẹ fẹ́ ká máa bá yín polówó. ọdẹ ti bàgùn. bóyá ẹ lọ́jà kan tẹ́ ẹ fẹ́ ká máa bá yín fẹnu sí. ọdẹ pẹran. bóyá ẹ nílé iṣẹ́ kan tẹ́ ẹ ń tiri ẹnu wípé ọjà ò tà dáadáa jẹ́ kí n dán ètò ọ̀gẹ̀gẹ̀ wò kí wọ́n bá ń polówó rẹ lórí rẹ̀. òkèrè rẹ. mo fi dá yín lójú o. òun ẹ̀fà o. bíi ti bàbá òkè ògùn lọ̀rọ̀ yín ó rèé. sọ̀tàn ẹranko. nítorí pé kò sẹ́ni tó bá wa dòwò pọ̀ tó polówó ọjà lórí ètò wa. kòkòrò gbé lábẹ́ ilẹ̀. iwájú lọ̀pá ìbìtì ń rí sí iwájú lọ́jà rẹ̀ ọmọ lọ. orí lóko. ọ̀gẹ̀. mọ wá lójú ń ta lè polówó lórí ètò yìí o. ọdẹ fẹ́ràn àjẹ́. bó bá ti jẹ́ ń táyé lè gbọ́ ni tó ṣe é fẹnu sí ni ń tí ó ṣe é polówó tó sì dáa nílé tó dáa lọ́dàn. láwọn máa gbóhùn ẹ̀fọn o. ẹ pè wá bẹ́ẹ̀ Alákànjí adémọdé tán náà. àwọn ọdẹ apẹ̀fọ̀n níjó bẹ́yẹ bá lọ lórí ìtẹ́. ẹ gba nọ́mbà yìí lọ́wọ́ 08035840230. ọ̀gẹ̀gẹ̀ ọdẹ ti bàgùn. 08035840230. ẹgbẹ̀rún àjèjì òkèrè làwọn máa gbóhùn ẹyẹ. omi ayé ni ká máa bá a mu. lágbára olúwa gbogbo ẹni tó ń gbọ́ ètò ọ̀gẹ̀gẹ̀ tẹ̀ ń fẹ́ tiwa ẹ ò ní bá wọn ṣẹlẹ̀ rú ọ̀run. ìbá ọdẹ ilẹ̀ o. ẹni bá mu omi ọ̀run ni ò sí láyé mọ́ omi ayé ni ká máa bá a mu. ìbọn o. ọdẹ yìnbọn sẹ́ran kó o di kà ó di kò ọdẹ ti fòkò gbẹyẹ. ìbá ọdẹ ayé ìbá ọdẹ ilẹ̀ o. ìró ìbọn là ń gbọ́ ò tètè gbẹ́ràn tì níbọn o. ó ṣe ni láàánú ní alẹ́ wípé ayé ń tán lọ. ìbò rere la ó. a ti wà nírọ̀lẹ́ ayé àti ayé ti wá lójú méjì bí ìtara ọ̀bẹ wọ́n gbẹ níwájú wọn gbẹ lẹ́yìn. tótótó ọlọ́run. tọ̀tún tòsí ayé ó ti ń dìbàjẹ́ lọ. gẹ́gẹ́ o. ẹ̀yin àgbààgbà tẹ́ wà ní dúníyàn ṣẹ́ ń wòran ni. ẹ má mà jẹ́ káyé ó bàjẹ́ ayé ń dìrọ̀lẹ́ lọ. ìṣẹ̀lẹ̀ o. oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tọkọ ha ẹ̀ẹ́rẹ́ lókùtà wa ń gbọ́ mi ò mọ̀ ń tọ́ fà á. ní eléyìí ó gbé kápá mọ́námọ́ná. láàrin 24 hours wákàtí mẹ́ẹ̀ẹ́dógún. tótótó ọlọ́run. kìkì àbàmì ìṣẹ̀lẹ̀ tí máa wáyé Nàìjíríà gan ó jẹ́ fàáfà lọ. ẹ bá wa jòkó gbọ́ o. torí pé kò ṣeé ṣe mo wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ré kọjá lọ lọ́tún àtòsí ọbanilẹ́rù. ara ẹranko ló ń fẹ́ sí nígbó jáfẹ́fẹ́ ìrẹ̀yà lọ́dọ̀ mi ò Èdùmàrè. torí ọ̀rọ̀ yìí fẹ́ dà. ẹ sì máa wo kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ kájá ọmọ béèyàn láṣepọ̀. ìbò rere la ó máa. níwọ̀n ìgbà tí wọ́n ti fààyè gbà nílùú òyìnbó kí wọ́n máa ṣègbéyàwó pẹ̀lájá lórí pẹpẹ. tótótó. níwọ̀n ìgbà tí lèyí ti ń ṣẹlẹ̀ ó ti dájú wípé ìbáṣepọ̀ ó gbọ́dọ̀ wáyé láàrin àtẹ̀yìn àtẹ̀yìn tó gbé ajá níyàwó. olúwa ló mẹ́ràn ìbọn bá. ìròyìn bá lò pọ̀ láàrin akọ ajá àtobìnrin kan tó wà lẹ́kọ̀ọ́ tá a gbọ́ láìpẹ́ nítorí mílíọ̀nù kan ó lé díẹ̀ owó. èhún ló ládé igbó. kì í ṣe pọ́ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ pọ́ṣẹ̀ ń wáyé ọpẹ́ tóbìnrin ọ̀hún gan ti ń bẹ̀rànkó láṣepọ̀ àbẹ́ ìwojú rẹ̀ ni. ọ̀dẹ ti fò. tẹ̀ bá wo sinimá obìnrin ilẹ̀ Amẹ́ríkà kan tó ṣègbéyàwó pẹ̀lú ẹran ajá lọ́jọ́ sí. kàn lọ́lẹ̀ káyé kòkòrò ilẹ̀ o. ètò ọ̀gẹ̀gẹ̀ dé o.
ẹ bá wa jòkó gbọ́ o. mo wá sórí ètò ńgbà náà tẹ́ bá rántí bí ọ̀pọ̀ ọdún sẹ́yìn mo sọ̀rọ̀ nípa rẹ̀. mo ní wòlíì tó so ajá àti èèyàn papọ̀ lórí pẹpẹ àtìlé ìjọsìn gan tí wọ́n ti ṣayé ìgbéyàwó láàrin ajá àti èèyàn. mo ní gbogbo àwọn tí wọ́n fìwé pè tí wọ́n sì mọ̀ wípé ìgbéyàwó alájà àti tèèyàn ni ń lọ. àti gbogbo ẹni tó kópa kan àbí méjì nígbéyàwó ọjọ́ náà. igi ògbìgbò. mo sọ lórí afẹ́fẹ́ mo ní pátápátá ló yẹ kí wọ́n kó gbogbo wọn sátìmọ́lé kí wọ́n ó sì fojú winá òfin. ẹ lọ ògbìgbò. títí tẹ́ dórí ọkọ ìyàwó gan ìyẹn ẹran ajá tóbìnrin yìí tó fẹ́ gẹ́gẹ́ bí ọkọ ní ilẹ̀ Amẹ́ríkà nígbà náà. ògbìgbò. ìyàwó kẹ́bí tiẹ̀ wá ó lè bíbí méjì mẹ́ta. ọdẹ ti káàgbé. alákọ̀ọ́rí obìnrin àyè ṣépè lórí afẹ́fẹ́. tó lọ gbájá sílé ìyàwó. ẹyẹ àfọ. wá wo ohun tí ó ṣe ó sì wọ gáàrún obìnrin adójútó obìnrin èèyàn ni. àwọn àgbààgbà wọ́n ti fi nǹkan sẹ́nu àwọn nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n fi ránṣẹ́ sí i. ǹjẹ́ gbúrò obìnrin náà mọ́ ọ̀dọ̀hún ó sì dọ̀run àdé. ẹ̀yin ọmọ pẹ̀lú obìnrin bẹ́ẹ̀ wọ́n jẹ́ kó gbé ìgbé ajá sí ọkọ gẹ́gẹ́ bí ọkọ sílé tán. kò lójú ọjọ́ méje ní ilẹ̀ Amẹ́ríkà tó fi papòdà. níbi mo sọ fún yín lórí ètò nígbà náà pé bólẹ́ni tó ṣe nǹkan tẹ́nìkan ò ṣeré ojú rẹ̀ ó rí tẹ́nìkan ò rírí. ọyọ̀ ní ń parí àbí obìnrin náà ọkùnrin lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ nílé ayé tó fi lọ gbájá lọ́kọ. pé lábẹ́ ilẹ̀ o. òun kó fámìlì ó káwọn méjì wá ẹ wá sọ fún mi ajá tó gbé gẹ́gẹ́ bí ọkọ ní ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sọ wọ́n pọ̀ ń di pẹpẹ ajá ò ní fámìlì. ajá tí ò lè sọ̀rọ̀. kí ló dé ẹ̀yin ẹ̀dá tẹ̀ ń dajá láàmú. mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin sinjásinjá ẹ̀yin olówó wa ẹ káre o. tó bá jẹ́ pé n tó kù ní wípé kẹ́ ẹ máa lo owó fún àwọn tí wọn ò rówó jájẹ tí wọn ò sì rọ́wọ́ họrí láwùjọ àwọn obìnrin wípé ẹ fi jíìpù tẹ wọn ń dè tẹ ẹ bá fẹ́ kájá yín tí ń ṣọlé yín kọ́ bá wọn láṣepọ̀. tó bá jẹ́ ntókù tẹ́ ti máa ṣòwò lé ayé nìyẹn bẹ́ẹ̀ bá dọ̀rùn tán ẹ gbẹ̀san ẹ̀. Agbabitas. tewétegbò náà fi ṣe ìmọ̀ ìjìnlẹ̀ adúláwọ̀. Agbabitas ológìní tàjòdè jìnnìjìnnì máwọn eku tó ń dalé láàmú. Agbabitas akérèkòrò tó ń fagbára ewé àtegbò pé àwọn àrùn gbogbo níjà. Agbabitas ẹ tọ́wọ́ kò lọ́tínú kò sí láwọn èròjà apanilára. Agbabitas olómi ló bá wá inú nǹkan ni wọ́n ṣe lọ́jọ́ sí. àjọ NAFDAC sì ti gbé lórí òṣùwọ̀n kí wọ́n tó fò tẹ̀lé wípé Agbabitas kájú ẹ̀ torí táwọn ọba kájú òlò yíya ní ya. Agbabitas ilékilé láwùjọ ní tàbí bí ìgbafẹ́ tẹ́ ẹ bá ti mú Agbabitas àwọn káàgì ẹ̀jẹ̀ dúdú ìdọ̀tí inú ara tọwọ́ tẹsẹ̀ tó ń tani tó ń buni jẹ àìrórun sùn àti nǹkan àlejò obìnrin tó ń ṣiṣẹ́kíṣẹ́ gbogbo wọn ti wọ wàhálà tọmọdé tàgbà ìlú ló lè lò ń bẹ̀. iléeṣẹ́ àgbà Python Medicine Limited ló ń pọn tó ń ta káàkiri ilẹ̀ Nàìjíríà ṣùgbọ́n fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ jẹ́ alágbàtà Agbabitas lẹ́kìtì ẹ lọ máa rà ní bọ́ndù lọ́dọ̀ alájà ilé sanmi tó wà ní Ehabas Multipurpose Ventures nídojúkọ Azarudi Mosque Housing Estate Tinúọlá Junction Àfàrò Road Adó Èkìtì telephone 08038542203 àti 07033363142 Agbabitas amárají pépé. The best furniture, the best funeral services àti kéde the best all. oní furniture ìgbàlódé the best furniture ń ṣe bẹ̀bẹ̀ ládó Èkìtì. nítorí náà ẹ bá wa jó ẹ bá wa yọ̀. ẹ mọ̀ lẹ́mbẹ̀wẹ̀ yín èèyàn wa. iléeṣẹ́ the best furniture ló rán mi sí yín. iléeṣẹ́ tí wọ́n ti ń sọ gídàgà àti ibùsùn. èyíkéyìí àga ọ̀pọ̀sù dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tẹ́ ẹ bá ń fẹ́. bẹ́ẹ̀dì ibùsùn ní size by size tí wọ́n fa kọ́ gíṣe. tábìlì jẹun àtàwọn dining chair. kitchen cabinet lóríṣiríṣi àtàwọn lẹ̀kùn tí wọ́n ti ṣiṣẹ́ ọ̀nà sí lára. bójú ọ́fíìsì bójẹ́lé ìtura. àwọn ọjà wọ̀nyí ti wà nílẹ̀ fún títà. ní the best furniture. ẹnu kẹ́ẹ̀dẹ́bẹ̀ náwó sí ìtẹ́ bá ń fẹ́ ni ní the best furniture showroom wọn. èyí tó wà ní Nova Road Bashiri ìlú Adó Èkìtì. telephone 08035689782 08035689782. bákan náà tẹ́ bá fẹ́ ra casket ilé ìkẹyìn fáwọn arúgbó wa tàbí ẹ̀wọ̀n ambulance bó ṣe ọ̀dà tẹ́kà ẹ tètè wá kẹ́ ẹ wá fojú rinjú pẹ̀lú iléeṣẹ́ the best funeral services èyí tó wà ní Nova Road Bashiri Adó Èkìtì. ẹ bá sì tún gbọ́ nípa KA the best hall tó gbà tó 2,000 ènìyàn táwọn aláyẹyẹ lè lò. ẹ̀yin olóṣèlú tàbí bóyá ẹ fẹ́ ṣèpàdé àyè gbọ́kọ̀sí tó ń bẹ jẹnẹrétọ̀ tó múná wá pẹ̀lú air condition pẹ̀lú security fún yín àtàwọn dúkìá tẹ́ ẹ bá kó wa. KA the best hall iléeṣẹ́ the best furniture náà ló ń darí ẹ̀. owóde quarters ní Nova Road Bashiri Adó Èkìtì. ibẹ̀ ní gbọ̀ngàn ńlá tá à ń sọ yìí wà. telephone 08035689782. paríparí ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀tì nílẹ̀ tẹ́ fẹ́ kọ́lé sí. ẹ máa bọ̀ nílé iṣẹ́ the best furniture. bá yín kọ́ ilé náà kó sì kó kọ́kọ́rọ́ ilé fún yín. ilé iṣẹ́ yìí ti lórúkọ tó dára lẹ́kìtì. tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ wa ọ̀rọ̀ àjọsọ ń bẹ o. gbogbo ọjà tí wọ́n sì ń tà ní the best furniture kò ga jara lọ. ìwọ ṣáà ti pe nọ́mbà yìí ọ̀gá àgbà ilé iṣẹ́ gan ló máa gbé. àròwọ ṣẹ̀gbẹ́ Káyọ̀dé 08035689782. KA the best furniture works Adó Èkìtì. ògbóǹtarìgì
nínú onífọ́níṣọ̀. nọ́mbà yìí lọ́wọ́ ilé-iṣẹ́ the best furniture nílùú Adó-Èkìtì tẹ́ bá fẹ́ pè wọ́n 08104877802 08104877802. ẹ sì lè pe ilé ìtajà Agbabitas náà lórí 08038542203 tàbí 07033363142. mo á fẹ́ fi àákò yìí kí àwọn ọ̀dọ́ Arárọ̀mí ìyẹn ni Arárọ̀mí youth nípò ti Èkìtì fún ti ayẹyẹ Arárọ̀mí youth carnival wọn tí wọ́n fẹ́ ṣe nípò ti láìpẹ́. àdúrà wa ni pé kọ́lọ́n jẹ́ kí ọjọ́ náà kó yà kó dùn kó sì lárinrin. Ọláolúwa eré òòṣà ni coordinator, Akọ́dúndélé ni ààrẹ, akọ̀wé sì ni Babájídé Dayọ̀. àṣẹ ìṣàmọ́dún àpapọ̀ yín ọ̀dọ́ ní Arárọ̀mí fún ti ayẹyẹ Arárọ̀mí youth carnival tẹ́ fẹ́ ṣe nípò ti. ọjọ́ ìyànjọ́ lè láàrin ìlú ó láti dàbí mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ pé Adáramọ́lá Òjó ó dé tó ìfẹ́ gbèrúkọ yìí gẹ́gẹ́ bí àrùn ọlọ́jà tìlú Ẹ̀jìn Èkìtì níjọba àbílẹ̀ Ìjẹ̀rò lọ́jọ́ Friday ọjọ́ 4 oṣù kẹwàá ní kú bàbá yèyé ọba láàyè tìlú Ẹ̀jìn Èkìtì níjọba àbílẹ̀ Ìjẹ̀rò fẹ́ jáwé oyè lórí Adáramọ́lá Òjó ó dé tó yè gẹ́gẹ́ bí olóyè àrùn ọlọ́jà tìlú Ẹ̀jìn Èkìtì. àsìkò yín lórí oyè gẹ́gẹ́ bí olóyè àrùn ọlọ́jà ìlú Ẹ̀jìn àrójú àsìkò ọba láàyè tìlú Ẹ̀jìn hàn á tù wá lára kó káre o àrùn ọlọ́jà ọmọ ẹlẹ́rìí kì í dádí àkún wẹjiwẹji ọmọ ẹkùn pákòrò ọmọ abọ́lọ́mọ mẹ́rùn pin kó nù jèjì kí n jẹta tó bá bínú kí n gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ ọmọ lóṣùn karùn-ún ìkẹrẹ nílé ìyá àrùn ọlọ́jà òun lọ́mọ oníbàárẹ̀ ọmọ ẹlẹ́kùn lálẹ́dẹ ọmọ àgbàdàgbódò omi táwọn obìnrin rìn hòhò wẹ̀ ewé oyè amẹ́rì òbàbà ṣìfà Adáramọ́lá Òjó òde túyè àrùn ọlọ́jà tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́lẹ́jìn Èkìtì. ẹ má gbàgbé o Friday ọjọ́ 4 oṣù kẹwàá ló máa wáyé ọdún 2024 yìí láago 9 òwúrọ̀ láàfin ọba láàyè tẹ̀jìn Èkìtì. tèwé tàgbàlú bóyá lẹ́jìyàn kábàámọ̀ débẹ̀ ṣayẹyẹ oyè jẹ́ Committee of Friends lóní kákéde ẹ̀fáyé gbọ́ láti ìlú Ẹ̀jìn Èkìtì níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. àgbà ọdẹ kèélú lẹ́mi gbéra lélẹ̀ kó dìde wa ojúmọ́. àtọmọdé ọdẹ àtàgbà ọdẹ ó yá o alẹ́mẹ̀lẹ́ o wa o. oko ẹ̀gàn ti yá o dárò sí mi kẹ́mi dárò sí ọ. ẹ̀sọ́mọdé ọdẹ ẹ̀sọ́gbà ọdẹ. ọdẹ dẹ gbọdọ dalẹ dẹ ọdẹ dẹ gbáyà ọdẹ o ọdẹ ìjàmóore aṣọ kan o. àwòkọ àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé o. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé o. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé. orúkọ sórí gbèdégbèdé o orúkọ sórí gbèdégbèdé. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ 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 orúkọ sórí gbèdégbèdé o. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé. akókòna yájá lọ kó dẹ́dẹ̀ ti yá o. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé. ìgbé ká kó ṣẹ̀rù bá ṣe àkígbé rárá lẹ́kẹ̀dẹ̀ dìde o. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé. àtọmọdé àtàgbà ọdẹ dìde kó ọdẹ ti yẹ kó dárò sí mi. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ orúkọ sórí gbèdégbèdé. ọ̀pọ̀ wèrè wà o. àrèmọ̀tà lè ṣe bọ́ ṣẹṣẹ àtọmọdé àtàgbà ọdẹ o. pété dárò sí mi kémi dárò sí ọ wà ọkọ dẹdẹ. ìjọdẹ kèlú lẹ́mi mọ́ mi bá yín kó. àgbà ọdẹ kèlú lẹ́mi mọ́ mi bá yín o. ẹ wàá róbìnrin tí mo rí lórí fọ́nrán lẹ́kọ̀ọ́. bẹ́ẹ̀ o ìròyìn ìbọn ọ̀tẹ̀ra rẹ̀ lè fàájà òun. ẹran tèmi gbọ́. ẹ bá wojú ẹ̀ dáadáa ẹ rí i pé ojú ẹ̀ ti lẹ̀bọ. tá a bá ní ojú èèyàn lẹ̀bọ kójú èèyàn máa ṣe ojú ẹ̀ ti ṣì dáadáa ẹ tún tù wò lórí social media yín. ìbà ọdẹ ilẹ̀ o ìròyìn ìbọn là ń gbọ́ o. obìnrin ọ̀hún ti ṣì lójú ó ṣì láwọ̀. ìgbó rere torí ẹni tí ó bá fún èèyàn mílíọ̀nù kan ìṣekúṣe lajá rẹ̀ wọ́n ti fẹ́ bá wọ́n bá yẹ̀ jẹ́ tán yányán wọ́n ṣe ń ṣekúṣe wọ́n sì gbóngbòkúgbò. ọlọ́run wá wá. ó tó di pé wọ́n yọ̀ǹda 1 mílíọ̀nù. ẹ o ẹ bá wá jọ. ibi a ṣe ń bọ̀rọ̀ lọ ibẹ̀ sì jìnnà. ẹ̀yin ọdẹ. àfàìmọ̀ kó má jẹ́ àwọn àìsàn kéékèèké ní ọmọ àfikíní ọ̀hún wò tó ètàn lọ́wọ́ rẹ̀. kápẹ́ tó ọ̀bẹ jẹ́ kápá kìnìún olóòlà jù kápá gbòrí eléjì o. ó sì ṣeé ṣe bóbìnrin yìí bí ọba tiẹ̀ lárùn ara gan tọ́lọ́run bá fẹ́ fi ṣẹ̀sín. ó máa gbóhùn ẹranko ẹ wá wẹ. oyún abàmì ní ọgbàbẹ̀ wá wọn ó sì ṣẹ́yún náà títí oyún ajá ò ní ṣe é ṣẹ́. àjẹpọ́lọ́m dé ó dé tọ́ba dé pẹ̀lú ìbínú ó fẹ́ júwe ara rẹ̀ fóbìnrin náà. ó gbọ́
kí là ń sọ kí là ń gbé tá à ń jò. Alákànjì èmi mọ̀ nígbàrà tó ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèkúṣe obìnrin ni wọ́n ti fẹ́ mọ nọ́mbà ìtọ́lajà lẹ́kọ̀ọ́ wípé òun náà wà nílẹ̀ ẹ̀ dákun bẹ́ẹ̀ bá lè bẹ́ẹ̀ tiẹ̀ san tó 1 million fóun. ẹ tó fẹ́ ṣègbéyàwó. kí ni ta wá gbé láyé kí la jò. táwọn obìnrin wọ̀nyí tán fẹ́ balẹ̀ ayé jẹ́ tó yìí àtàwọn sìnjàsìnjà àwọn olówó òjijì àmọ́ bí wọ́n ti ń rówó wọn. abẹ́ ilẹ̀ o tó. ọlọ́run bá sì fẹ́ fi ṣẹ̀sìn kó lóyún fájà òun kọ́ wá dobìnrin àkọ́kọ́ tí ọkọ̀ lóyún fájà Nàìjíríà. Olúwa ló mẹ́ràn ìbọn bá. ẹ jẹ́ kí n gbèdè fún àwọn àjọ ọlọ́pàá. ló mẹ́ràn àwọn gbé. àwọn àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó àti ti Nàìjíríà lápapọ̀. ẹ ṣé o àrí akitiyan tẹ̀ ń ṣe. ìgbà lólu odò. orí láti ìgbà tí ẹ rí ẹ̀tẹ́ẹ̀dì ti di obìnrin yìí tó sọ̀rọ̀ wípé kí ni tó nira ń bẹ̀ ọ ń díbọn lójú ara rẹ̀ èyí ń ṣàlàyé wípé ṣe bóun ló ń lara òun ó tún wá ń padà wá ń sọkún. ètò gẹ́gẹ́dẹ́ o. ó ní mistake ni. wájú ó gbọ́ o. nígbà tọwọ́ bolóró tán. wà ló mẹ́ràn ìbọn bá. ẹ jẹ́ ń kí àwọn àjọ ọlọ́pàá lẹ́ẹ̀kan sí àtajà àtóbin àtẹ̀ntó gbé mílíọ̀nù kan ó lélẹ̀ àtẹ̀ntó lajá gan àti lé tí wọ́n ti dandan kú dánwò tí wọ́n ya sinimá ń bẹ̀ sinimá ìbálòpọ̀ yìí tí wọ́n ò rí sinimá tó da yà ń bẹ̀ gbogbo wọn pátá ni wọ́n ti wà lábẹ́ òfin. ọdẹ ti káàdì ìbò. ẹ sì máa wo kọkùnrin ọmọ fẹ́kùnrin kóbìnrin ọmọ fẹ́bìnrin láti ń gbọ́ tẹ́lẹ̀. ṣe wá rí i pé nǹkan ṣe ní Nàìjíríà. ó tilẹ̀ jẹ́ pé láwọn ilẹ̀ Amẹ́ríkà ìlú òyìnbó òfin ti fààyè gbà kọkùnrin ọmọ fẹ́kùnrin kóbìnrin ó sì máa fẹ́ra wọn. ṣùgbọ́n ó yẹ káwọn ọmọ Nàìjíríà ká dúpẹ́ ká gbóríyìn fún Goodluck Jonathan nígbà tó ń ṣèjọba lọ́jọ́sí. ìlọkulò làwọn Amẹ́ríkà fi lọ̀ wá ń gbà náà bẹ́ẹ̀ mọ́ ni. wọ́n ní káwa náà ká tètè yá fọwọ́ sí o tá a bá fẹ́ kí ogun Boko Haram kó tètè kásẹ̀ ńlẹ̀ káwọn ó gbé ọkọ̀ ogun fún wa. wọ́n ní kí Goodluck Jonathan ọmọ rẹ̀ bí yan wọ́n ní kó fọwọ́ sí kó fòǹtẹ̀ ló wípé àwọn ọkùnrin kí wọ́n máa fẹ́kùnrin kóbìnrin ó sì máa fẹ́bìnrin. òkèrè làwọn máa gbóhùn ẹyẹ. ìbèlè fúnra ẹ̀ ó ní kì í ṣe àsìkò làwọn ọkùnrin ó máa fọ́kùnrin tóbìnrin ó sì máa fẹ́ tí wọ́n ṣe kíni tí wọ́n tẹ̀ka rẹ̀ tí wọ́n bòǹtẹ̀ ló. ẹyẹ fi gbó ṣe lé. Alákànjí adé ìrọ̀lẹ́ ayé la wà. ọ̀gẹ̀gẹ̀ ọdẹ ti pàgùn. ní mo mú ṣẹlẹ̀ kan wá rí níbi ìjẹ́lò ìbáṣepọ̀ láàrin darandaran kan àti màálù. mo fi ránṣẹ́ sórí status mi. àwọn tó bá ṣì ní àwòrán ẹ̀ lọ́wọ́ wọ́n lè fi padà kí wọ́n fi ránṣẹ́ sórí status nọ́mbà mi. àwọn èèyàn kan ṣì ní lọ́wọ́ wọ́n ṣì rán mi létí nípa rẹ̀ wípé mo kú iṣẹ́ ìjẹ́lò. lórí ìtẹ́wẹ̀yẹ àṣẹdálùwẹ̀yẹ níjọ́ ọdẹ. ṣé ká tó má jẹ màálù mọ́ ni àbíbò. ni mo fi ń sọ wípé ẹja kíyèsára ìrọ̀lẹ́ ayé la wà. ọ̀gẹ̀gẹ̀ ọdẹ pẹ̀ràn òru. ìtàn àwọn ẹranko tá à ń sọ yìí ló jẹ́ kó ká mi la bí ọba sì ti bẹ́ẹ̀ èsì ń tọkàn mí. máa gbóhùn ẹyẹ òkèrè rẹ. lára àwọn tó tiẹ̀ ní ìrírí nípa àwọn ẹranko tá a tọ̀ lọ ẹ gbọ́ díẹ̀ nínú tí wọ́n bá wa sọ ẹ lẹ́ńbẹ́ o. mo wà lórí ètò kan tí wọ́n ń pè létò ọ̀gẹ̀gẹ̀ tẹ́yìn náà máa ń gbọ́ mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín fún àwọn ọmọ Nàìjíríà ipò tẹ́ ẹ dìmú láwùjọ iṣẹ́ tẹ́ ń ṣe àwọn àbẹ̀rẹ̀ méjì mẹ́ta kan wà tí a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí ẹ kí gbogbo ọmọ Nàìjíríà. mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé lóko orúkọ mi ló kún adéọdún ayọ̀ pé gbogbo agbẹjọ́rò. ẹ ṣeun ẹyin nítorí pé ẹ jágbẹjọ́rò gan ló jẹ́ àpè. ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà lọ́ọ̀yà. kò ń ṣe òfin nìkan ibi tọ́lọ́run kọ sírò kan báyẹn ò dáa sex against nation la máa ń pè é a tún máa ń pè ní bestiality ọlọ́run tó dá akọ àti abo ó mọ ibi tí akọ lè dúró sí ó mọ ibi tí ọkùnrin lè dúró sí ó mọ ibi tí obìnrin lè dúró sí ó ti ṣe ìlànà láti bẹ̀rẹ̀ ayé wa ṣùgbọ́n torí àwọn èèyàn ojú kòkòrò àti gbogbo nǹkan tó wà láwùjọ lọ́jọ́ ìdí la ṣe ń gbọ́ òfin lòdì sírú àwọn ìwà wọ̀nyí òfin lòdì sí pátápátá. orílẹ̀-èdè kan wà àwọn wọn wà lágbàáyé tó jẹ́ pé òun ṣe ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n lórílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ṣẹ̀ ni èèyàn tó bá yòó lẹ́wúrú ìwà lórílẹ̀-èdè Nàìjíríà tó gbé ìgbésẹ̀ láti bá nǹkan tá a pè lẹ́ranko ẹran igbó tó bá lò pọ̀ lẹ́ni ó tọ́ sí ìjìyà lábẹ́ òfin fún ẹ̀wọ̀n ọdún 3 nǹkan tí òfin fi sílẹ̀ nìyẹn. ìlúdùn pé bóyá àwọn nǹkan tó jẹ́ pé mídíà tá a pè ní mídíà lọ́jọ́ ìní tó mú kí gbogbo àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti gẹ̀ẹ́tì nípa àwọn tó ṣe irú nǹkan wọ̀nyí
kò ń ṣe pé bóyá ó ba inú èèyàn jẹ́ lábẹ́ òfin nìkan ó ba inú ọlọ́run jẹ́ torí ọlọ́run ti gbé ìlànà sílẹ̀ láti bẹ̀rẹ̀ ayé pé ọkùnrin àti obìnrin ló máa ní ìbáṣepọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹranko wọ̀nyí kò ń ṣe nǹkan tó ṣe é gbọ́ bí orílẹ̀-èdè ò fàyè gbà rárá bóyá ọkùnrin ni o sí ajá o bóyá ẹṣin ni o bóyá sí ẹlẹ́dẹ̀ ni o ọ̀ obìnrin sí ajá o ọ̀ sí ẹṣin o ọ̀ sí orí ìṣe ẹranko míì òfin orílẹ̀-èdè nàìjíríà kò fàyè gbà. adúpẹ́ lọ́wọ́ yín agbẹjọ́rò wa a fẹ́ kí ẹ kí ọmọ nàìjíríà lẹ́ẹ̀kan sí kẹ́sì dárúkọ yín mo sì dúpẹ́ púpọ̀ wípé a pè yín pẹ́ jẹ́ wa. ẹ jẹ́ gbogbo ẹ̀yàn nàìjíríà tẹ̀ ń gbọ́ ètò ẹ ṣe gan-an àní rogun àìsàn àní rogun ìdààmú kan torí àwọn nǹkan tí olóòtú ń gbèrè yìí gba òun ló ń pa ẹ̀tẹ̀ sínú sódò àti gòmọ́rà òtún tó tẹ́lẹ̀ tọ́lọ́run ṣe kọ́nọ́jọ àdúrà tá à ń gbà ní pé ọlọ́run ò ní kọ́nọ́jọ ìran wọ̀nyí orúkọ mi ti ní okùn adé ọdún ayọ̀kúnlé tó jẹ́ agbẹjọ́rò ẹ ṣe dandan. ẹ ṣe púpọ̀. mo ta gbẹ̀yẹ àfọ gbígbó. Alákànjí Adéǹgbà tí mo tún tẹ̀síwájú. Ọ̀gẹ̀gẹ̀ o ọdẹ pẹ̀rẹ̀. mo tún wá ṣàkíyèsí wípé ó yẹ kí n tún lọ́dọ̀ àwọn onímọ̀ kan kí n tún bá wa dá sí i. àgbóhùn ẹyẹ. ìdí nìyẹn tó yẹ ń tọ́ ikọ̀ létí ẹ tún gbọ́n tẹ́nìkan sọ ọ́. nípa ọ̀rọ̀ tá à ń gbéyàwó bọ̀ tó ní nǹkan kan ṣe pẹ̀lú ìrìnkèrindò ẹranko àti tènìyàn. ṣe lé kòkòrò pé lábẹ́ ilẹ̀ o. nípa dídá sí i a lè rí ọgbọ́n ńlá kan bẹ̀ ẹ bá mi ṣílẹ̀kùn ẹ tún gbọ́n tẹ́nìkan sọ nígbà tí a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ẹ kú etí ìgbọ́ o. àjèjì òkèrèrè là ó máa gbóhùn ẹyẹ. òkèrèrè là. ẹ kú dédé àkòyé o. ẹ ṣeun mo fẹ́ kẹ́ ẹ dárúkọ yín fún àwọn nàìjíríà tí a ń gbọ́ wa lórí ètò Ọ̀gẹ̀gẹ̀ sà. orúkọ mi ni bàbá òkè òkun tí mo jẹ́ ọmọ olóòdẹ gbogbo òkè òkun ní Ọ̀yọ́ state lẹ́wọ̀n. ẹ dákun ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà ìṣègùn tẹ̀sí ní ìrírí nípa àwọn ẹranko ilé ayé gbogbo ojú wo lẹ fi wò sà nípa ìbáṣepọ̀ láàrin ajá àtẹnìyàn níbo láyé ń lọ mo fẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́ lò ó. ẹ ṣeun atọ́kùn ọ̀rọ̀ yóò ní dojúrú. àmì Olódùmarè. Yorùbá ní ẹ pẹ́ láyé ojúrò níríbi ọ̀kan láàfọwọ́ mú. ṣe rí ọ̀rọ̀ ìwé mímọ́ náà ti sọ àti ìwé mímọ́ kìrìsìtẹ́nì àti ìwé mímọ́ ti mùsùlùmí wípé tí ayé bá ti ń lọ sópin oríṣiríṣi láà máa gbọ́. ṣe rí nǹkan yẹn Yorùbá máa gbé ní èèwọ̀ kódà kò ó ṣe nǹkan káyà ká máa fojú rí tàbí ká máa fetí gbọ́ débi nǹkan táì pé ń ṣẹlẹ̀ láwùjọ àwọn èèyàn nǹkan tí ò dáa ni kí Ọlọ́run ọba bá wa lé gbogbo ohun tí jẹ́ mẹ́sù Ọlọ́run bá wa lè kó láàrin ìlú kọ́kọ́ máa wọ igbó rere lọ nǹkan tí ò yẹ kó máa ṣẹlẹ̀ ni nítorí oríṣiríṣi nǹkan ló lè kó wọlé bí ó ti lè kó àìsàn wọlé bẹ́ẹ̀ náà ló lè kó àwọn nǹkan kan tá à ń pè ní àjàkárùn tọ́jọ́ pé àwa máa fún lórúkọ oríṣiríṣi tí ó sì máa tabára alé tí ó máa tabára òde. bàbá òkè ògùn ni mo tọ̀ yín wá nítorí àwọn àdí kan àbí méje àwọn kan ní mílíọ̀nù mọ̀ pọ̀ púpọ̀ lọ́jẹ́ kí wọ́n fi pé nítorí pé bí ọ̀rọ̀ nàìjíríà bó ṣe rí bípò gbogbo ṣe rí tí ò sówó lọ́wọ́ lọ́jẹ́ kí wọ́n gbà ṣé ọ̀rọ̀ wa nìyẹn. ṣe rí atọ́kùn. mo gbọ́ yín. Yorùbá ní owó ọ̀tán ọmọnìyàn ni ó kù èlò mílíọ̀nù ẹlẹ́dẹ̀ ò lè ṣe fún mi. kódà ká má rin ọ̀nà èrú ká má rin ọ̀nà tí ò tọ́ gbogbo ohun tó Olódùmarè bá ti ní òótọ́ ẹ̀dá ilé ayé bẹ́ẹ̀ òun náà ní òótọ́ sí i. nígbà tá a bá ń sọ pé mílíọ̀nù ní sọ́wọ́ àwọn náà jọjúmọ́ nísìn tó wúlò mọ́ nísìn nígbà ayé àwọn bàbá wa tí wọ́n ní pọ́ùn tí wọ́n ní àpò á mọ nǹkan ríbiríbi tí wọ́n ń gbèsè tó lè yẹ gbogbo àwọn òkèlè burúkú báyìí àwọn nǹkan burúkú báyìí wọn ò lẹ́wù kí Olódùmarè ó ṣàánú wa èló lówó owó ọ̀jẹ̀ kankan kọ́lọ́n kó ṣàánú wa. àbí Olódùmarè bàbá òkè ògùn ẹ ṣé púpọ̀ ìpè ẹ bá wa dá ṣètò ti alẹ́ òní ọpọlọ yín ò ní jọba ọlá kún fàyà kún ẹ ṣé púpọ̀. òrèrè ìbòrèrè là ó máa gbóhùn ẹranko. olùpẹ̀yìn náà ti gbọ́ àwọn ọ̀rọ̀ àtàlàyé tẹ́ gbọ́ lẹ́nu àwọn tó tún ní mímọ̀ jù wá. Ọlọ́run wa. bàbá òkè ògùn ti bá wa sọ̀rọ̀ àfijọ́ lọ́ọ̀yà yìí náà ti bá wa sọ̀rọ̀. àwọn èèyàn ló tún mọ yóò gbé nù karanta bá ń sọ̀rọ̀ nípa òfìṣẹ́ pírẹsẹ́ńtà ń ta wa. kápẹ́ fún wa sí. lórí nítorújú lọ́dọ̀ wa ó lè clear sí ọ̀dọ̀ yẹn dáadáa mo fi taari ẹ̀ sáàrin ìlú. kápá mọ́nàmọ́ná ìjọ fàyà. ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa o. ó máa gbóhùn
ẹ̀jẹ̀ àkíyèsára o. ẹ wá wẹja. nítorí yẹ kí n kàn ṣe lálẹ́ òní ni wípé nígbà ìṣẹ́jú díẹ̀ tó kù yìí kí n ṣe ojú òpó lẹ̀. ọrùn àwa ètò. tí ọlọ́run bá fààyè gbà wá ni o. ẹ bá wa jókòó. káwọn èèyàn bá wa dá sí dáadáa. ṣùgbọ́n tó bá wá rí bẹ́ẹ̀ nídàkejì. ẹfẹ tó ń fẹ́. ọ̀rọ̀ mi mo fẹ́ kàn sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń sinjá àwọn sinjá. nínú gbó jáfẹ́fẹ́ ìrẹ̀ yà lọ́dọ̀ mi ò Èdùmàrè. bó bá jẹ́ pé ó ń lọ bó ti ń lọ yìí ó ṣeé ṣe káwọn ìjọba ó sọ fún yín pé a gbọ́dọ̀ sin ajá ńlẹ̀ mọ́. orere la ó mọ̀. bó bá ń lọ bó ti ń lọ yìí mọ̀ ni o. ẹ wá wẹja. torí ẹni tó tẹ́ ara rẹ̀ lẹ̀ tájá bá láṣepọ̀. tí ọba tọ́lọ́wọ̀n ọba pé ká mọ̀ ni ẹ rí àìsàn ó tún gbòde wọn ó tún mọ owó kan tí wọ́n mọ sọ́kì. kò gbọ́ o. àjẹ́ pé ó tún tán. alo mẹ́rin. ìwọ̀n ó tún pé kálukú ọmọ bomú bogbá bo àwo bòkòkò bàbá àṣà sùn. àwọn gbé. àbí nǹkan ò tún dé. kìnìún ló la. àlàáfíà la wà ní ilẹ̀ Yorùbá. àrògì. láti ìgbà ìwáṣẹ̀ wá. àyè dandakudan wo obìnrin mọ̀mọ̀ tí máa fẹ́ ọkùnrin. ọkùnrin mọ̀sìmọ̀ tí máa fẹ́ obìnrin. àwọn méjèèjì wọ́n jọ máa ṣe kíni wọ́n jọ máa bára wọn gbé náà fẹ́. òrò ilẹ̀ o. wọ́n ká máa bẹ́ran kó gbé papọ̀ yìí. ó ṣe mí ní kàyéfì púpọ̀ o. ẹ bá wa. mo wo ọ̀rọ̀ yìí mo mi orí omi jésè bọ́ lójú mi. àyìnbá bá o. Elédùwà ló mẹ́jẹ. 08035840230. ó ní nọ́mbà tọwọ́ dọ̀ wá. àròrò gidi gbà lólu. Alákànjí adé àwáṣà ti máa yé ń lọ sí gbèrè òkun ènìyàn ń lọ sí gbèrè ọ̀sà. ọ̀dẹ́ ti káàgbà. a ti ń yanjú lórí ìdààmú kan nìkejì tó ń wọlé. a ti ń gbọ́ information kan nìkejì tó ń wọlé tí èèyàn bá tún lọ. èyí sọ̀kò sókè lẹ̀. jọ̀wọ́ láwọn ajagun èyí dà nílẹ̀ yìí. ẹ jẹ́ fọlọ́run sáàyè àbọ́lọ́run ló tún ká ìsàn ìbálòpọ̀ láàrin àtajá àti tèèyàn wọ̀lú. ọlọ́run ló ní ẹ máa bára yín láṣepọ̀ àbí. ńgbọ̀ bá wa yé wọ́n tán ẹ pé ṣù ni. ẹ pé kọ́lọ́run wọn dáríjì yín. bẹ́ẹ̀ sì ré jẹ́jẹ́ lọ́lọ́run ọba àmì jòkó ara rẹ̀. ọlọ́run dálé ayé pẹ̀lú ìrọ̀rùn kò fi nǹkan kan ní wa lára lẹ́fi ní free of hand. wọ́n bá jẹ́ bí tí wọ́n ti ṣòfin tó jẹ́ láàrin àwa ara wa ni tí wọ́n kó sójà síwájú tí wọ́n kó sójà sẹ́yìn. ta ni wọ́n bí dáa kọ́kọ́ dẹ́dẹ́kúdàwò náà òfin ti sójà. gbọ́n nítorí pọ́lọ́wọ́n bá mi ọjẹ́ nítorí ní sòwòrò ó fún ẹ ní ààyè. wọ́n fúnra rẹ̀ lọ́ yàn dáadáa. ajá ló fún láàyè láti pé kó fún ọ lóyún ni àbí ènìyàn bí ara rẹ̀. wọ́n fúnra rẹ̀ ló fi sòwòrò yan ọlọ́run èyí tètè bínú. bọ́lọ́n bá ilé dé nǹkan yan o nǹkan yan o. ṣe lé kòkòrò gbé lábẹ́ ilẹ̀ o. ọ̀gẹ̀gẹ̀ ọdẹ ti gbàgbọ́n rí lóko. wọ́n fà á kò yí kí bàbá òkè ògùn. fẹ́ràn òru ọdẹ fẹ́ràn àjèjì. bàbá ṣe rí bí ilé ayé ọ̀hún ṣe rí bí àwọn èèyàn bá dé. òkèrè la ó. ìyàwó ń báyé lọkọ̀ mọ̀ yé èèyàn. àwọn èlò míì wọ́n gbé àwọn ìṣòro kan àbí míì láti pé kí wọ́n lè rójútùú sí i. tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ó kù díẹ̀ káàtó lágọ̀ọ́ ara àfọwọ́fà àwa èèyàn gan ni máa ń pọ̀ jù. ọ̀gẹ̀gẹ̀ ọdẹ ti gbà. bẹ́ẹ̀ yẹn ọmọ wípé àwọn tí Ọlọ́run bá kó kọ́kọ́rọ́ ìwé àtegbòlé lọ́wọ́ ojú wọn máa ń rí púpọ̀. ẹlòmíì bá wá fún ìmọ̀ràn tí bàbá bá ń bi wọ́n béèrè àwọn ìgbésẹ̀ ìjẹkújẹ tí wọ́n ti jẹ látẹ̀yìnwá ayé gan ọwọ́ àṣòro sí ọ́n la eléyìí lè fa wàhálà púpọ̀. ìbà ọdẹ ayé ìbà ọdẹ ilẹ̀ o ìró ìbọn là ń gbọ́. Alákànjí adé ajé mòró lónìí òkè ọ̀nà mọ́sùn èyí jẹ́ kí mọ̀gbà tákò kọ́ ti ń kọ níwà rẹ̀ o. ó di ká ó di kó. ọdẹ afẹ́ranko àkọ́kọ́ tọ́lọ́wọ́n bá mi kọ́kọ́ dá. ọdẹ ayé. adé á fún wọn ní kùtùkùtù ìgbẹ̀yìn lẹ́rìn. ìró ìbọn là ń gbọ́. ọdẹ yẹ sígbó ọdẹ jà sígbó ọdẹ ẹranko wá fi kìnìún fi jọba lórí wọn. ìbò rere la ó máa gbóhùn ẹranko ẹ wá wẹja níbú kòkòrò. Alákànjí adé títí ayé wọn ò ní tara ẹranko ṣẹ̀sọ́ lọ́hùn. ó ọlọ́run wá wá ètò gẹ́gẹ́dẹ́ o ẹ bá wá jókòó gbọ́ o. ẹ̀yin ọdẹ ayé ẹnu ìbọn ò ní sílẹ̀ o. kápẹ́rín kápẹ́ fọ̀n wá sílẹ̀ kápẹ́ tó ọ̀bẹ jẹ́ kápá. ẹ ṣé púpọ̀ gbogbo etí tó ń gbọ́ wa látàárọ̀. àwọn ọdẹ apẹ́fọ̀n níjó. ẹ jẹ́ kí n máa palẹ̀ mọ́ ilé díẹ̀díẹ̀. ẹ bá ti lọ gbogbo ọdẹ wa. Alákànjí adé ló kọ tèmi ń jẹ́ o. ọ̀gẹ̀gẹ̀. mo ń padà sí gògò òbírí. lóko. nílé ọmọ àníyàn lọ́gbà. kẹ́ o ọdẹ pẹ́. ọmọ olúgbó ṣebedí ló ń kín. fẹ́ràn ajé. ọmọ àgìrìmẹ́ta. òkèrè la ó máa gbóhùn ẹyẹ. òkèrè la. títí di ọjọ́ mẹ́jọ òní tá a tún máa pàdé lórí ètò Ọ̀gẹ̀gẹ̀. ìbà ọdẹ ayé. Ọ̀gẹ̀gẹ̀ láyé ọ̀hún ẹ máa fi pẹ̀lẹ́pùtù ṣe òun torí pé igi àgùnlà ni bọ́ ọba gùn sókè tán ayé ọ̀fẹ́ kọ́ jábọ́ òní jábọ́ o. ọdẹ yìnbọn sẹ́ranko ó di. ẹ ṣé púpọ̀ nọ́mbà mi nìyí 080 gbẹ̀yẹ 3584 0230.
iṣu tí ó wálé ńlódùnra rẹ̀ níyàn àgbàdo òjò tí ó wálé òdùnra rẹ̀ lẹ́kọ̀ọ́ yangan ni kẹ́rẹ́kọ̀ bí ọgbẹ́ onídà olè ẹ̀jẹ̀ mu ti ń jẹ́ olúwọ̀nrán kókó lódò wa bá wọn lọ́sà tí gbalẹ̀ tí gbòdò tí sì gboko bá bẹni lọ́wọ́ ẹni aláìmọ̀ kànmọ̀kàn ìpè bí ogun bá gbalẹ̀ tó gbòdò ń ó sì gboko bàbá tó bí òun lọ́mọ lọ tani ọ̀sà ìmọ̀ pọ́sà tó bá gbalẹ̀ tó gbòdò ó lè gboko bá bẹni lọ́wọ́ ẹni ni lákàáyé bọ́ ọ bá doyin dákun mọ́ tàmí o lákàáyé o bọ́ ọ bá dọ́gìdẹ́ o ló làjù dákun mọ́ pẹ̀ràn yá mi jẹ òkúta fi ti para tọ́ba para jẹ òkúta fi lákọ̀ tọ́pọ̀ ya pẹrẹgẹdẹ bí aṣọ òkúta filẹ̀lẹ̀ tí ń jà wàrà pàpà lákàáyé o ẹ̀jẹ̀ mu ti ń jólú wọn ran kókó lódò wá bá wọn lọlọlọlọ ẹrù ògún màmí tó ògún tó pọkọ sójú iná ọ̀pá ìyá rẹ̀ sẹ́yìn àrò ó pẹ́ lórí alárinà gbàgede ẹbẹ̀ ní ti ọgbọ́n ìyẹn ní ti ọmọràn ìpèrè nílé ògún mo ní ọmọ sọ bẹ́ẹ̀ mọ́ eré òfin ràn ní. ẹ dákun ẹ bá ń gbére abẹ́ ẹgbẹ́rin ẹ gbọ́gun mọ́mọ́ jẹ́ àríṣoṣo ògún mọ́mọ́ jẹ́ àríṣoṣo ẹni wà ṣoṣo yóò rí ṣoṣo. ṣé ìgbàgbé ń parí ọpọlọ tọ̀sẹ̀ ẹ jẹ́ ń ṣe pápápá. láti ní mọ́ ẹ bá wa jòkó gbọ́. tọ́lọ́mù bá ṣe tó o bá jẹ́ lọ́ọ̀yà. ẹ tó ń fẹ́. gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. ara ẹran. ọlọ́run jẹ́ káwọn ọmọ akóṣoríire o. ẹ fẹ́ ire yà lọ́dọ̀ mi ò wẹ̀ dùn má. tọ́lọ́mù bá ṣe tó o bá jẹ́ fẹ́ dàbí ọdẹ tó fẹ́ ṣègbéyàwó orí lomi dánwò. ọba gbọ́ nípa ẹnìkan tí wọ́n kó kéèsì rẹ̀ wá. làwọn máa gbóhùn ẹranko ẹ wá wẹja. wípé ó ń bá àwọn ẹranko láṣepọ̀. ọbẹ̀ ilẹ̀ o tó. báwo lè ṣe máa dá ẹjọ́ ìnítọ̀hún. ẹ fi ránṣẹ́ sórí nọ́mbà wa 08035840230. ló mẹ́ràn ìbọn. báwo lè ṣe máa dá kéèsì ẹni náà. Elédùwà ló mẹ́ràn. àwọn èèyàn ń pè wọlé. ẹnìkan ní òun ó pè kí wọ́n lọ yẹgi fún. àrò gidi gbà lólu odò. ẹnìkan ó pè oníkan lọ tẹ̀ lọ́dà. oríṣiríṣi mẹ́sẹ̀gì ló ti ń gorí ara wọn. wọ́n yẹranko láyé. ṣùgbọ́n ẹ fi ránṣẹ́ sí wa ẹ jẹ́ ká mọ opinion inú yín ẹ ṣe púpọ̀ láburú ní ìṣẹ̀lẹ̀ nílẹ̀ wa. gẹ́gẹ́dẹ́ o. àwọn la máa wá ẹ̀yin la sì máa bá ẹranko búburú ayé kò ní yọ sí lójú sísùn ó dàárọ̀. ẹ jẹ́ kákìrà wa o ọmọ Yorùbá ẹ jẹ́ abára wa sọ̀rọ̀ àgbà ọmọ Odùduwà o. ìfẹ́ ńlá ò lọ́lọ́run nínú ìran Yorùbá ogun òní kó wa lójijì lórí ilẹ̀ bàbá wa ládùúró gbọ̀ngbọ̀ngbọ̀n àsùngbàgbé òní kàn wá o ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ àfúrá nígbẹ̀yìn o. ilé òfúra wòyí lẹ́jọ́ ajá òfúra jáde bọ́mọ onílé ò bá fura lẹ́jọ́ ni ó kó àwa ṣàtìmọ́ o. ẹ jẹ́ kákìrà wa o ọmọ Yorùbá ẹ jẹ́ abára wa sọ̀rọ̀ àgbà ọmọ Odùduwà o. ìfẹ́ ńlá ò lọ́lọ́run nínú ìran Yorùbá ogun òní kó wa lójijì lórí ilẹ̀ bàbá wa ládùúró gbọ̀ngbọ̀ngbọ̀n àsùngbàgbé òní kàn wá o ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ àfúrá nígbẹ̀yìn o. ọmọ Odùduwà. Odùduwà ní ẹ̀rọ orísun ọmọ Yorùbá ilé àwa nílé Ifẹ̀ o Yorùbá ẹ má máa dálẹ̀ o Odùduwà á gbé wá Ọlọ́run má máa jẹ́ káyé àwa dìkóró. Alákànjí mo kan sára sílẹ̀ Yorùbá alágbára ń bẹ nílẹ̀ Yorùbá ọlọ́mọ̀wé ń bẹ o ṣùgbọ́n ẹja fìfẹ́ lọ ẹni dalẹ̀ abálẹ̀ lọ mo ti mọ̀ o. ọmọ Odùduwà. Odùduwà ní ẹ̀rọ orísun ọmọ Yorùbá ilé àwa nílé Ifẹ̀ o Yorùbá ẹ má máa dálẹ̀ o Odùduwà á gbé wá Ọlọ́run má máa jẹ́ káyé àwa dìkóró. kí ló ń lọ lọ́wọ́ nílẹ̀ Yorùbá ẹ̀rù ń bọ̀ nílẹ̀ ẹ̀rù ń bà lẹ́jọ́ torí pé bó o sùn lóru ẹ̀rù bó o sùn lọ́sàn ẹ̀rù
ẹrù. Bó wà lóko, ẹrù. bó wà létí odò, ẹrù. ẹrù. bó wà nílé ìwé, ẹrù. lóde àríyá, ẹrù. níbi ìgbafẹ́, ẹrù. ẹ̀rọ̀gùn ajínigbé bó ti pọ̀ lóde, rẹ́rẹ́rún lókè gan owó àwọn àgbẹ̀ ní ẹ ti ṣèbéèrè. Yorùbá ò ní lajú kalẹ̀ kíjì ọjà wà láwù. Yorùbá ò ní gbà ọ́. Àwọn àjèjì gbọ̀dọ̀gbọ̀ wọn fẹ́ gbalẹ̀ àwa lọ́wọ́ wa. Wọ́n má dájà sílẹ̀ ọ́ nítorí àrọ́ ọmọdọ́mọ. Wọ́n lérí ikú, wọ́n létí mọ́mọ́ wa. Wọ́n tún kẹ̀ràn kó jẹ lókè ẹ̀gàn ló jẹ́ kójú olóko dá wáyé. Ṣùgbọ́n àwa ti mọ̀ wípé ìran àwọn Yorùbá wọn ò ní kú láéláé, yíyè la ó yẹ o. Yorùbá àwa kọ́ ni kú kan o. A ó dàgbà, a ó darúgbó, àwa kọ́ ni kú kan o. Bágbésùn mọ̀ mí bí wọ́n bá halẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwa kọ́ ni kú kan o. A ó dàgbà, a ó darúgbó, àwa kọ́ ni kú kan o. Ẹ̀rí ìpọ̀nrí ajá wọn ò lè mẹ́kùn so, àwa kọ́ ni kú kan o. A ó dàgbà, a ó darúgbó, àwa kọ́ ni kú kan o. Yorùbá ẹ sọ̀rọ̀ sókè kẹ́ ẹ kọrin ayọ̀ o, àwa kọ́ ni kú kan o. A ó dàgbà, a ó darúgbó, àwa kọ́ ni kú kan o. Ẹ̀yin ọba ẹ dìde lẹ́ o, ẹ̀yin ọba Yorùbá. Kádé pẹ́ kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ẹ̀yin ọba ẹ ṣàpérò agbára ìṣẹ̀ṣe. Kí ló dé? Wọ́n ń jọba gbé nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba ẹ ṣàpérò àpérò agbára ìṣẹ̀ṣe láyé ìgbàanì. Gbogbo orí adé ẹ mọ̀mọ̀ jáde ọ̀sọ̀dán o. Ẹ̀yin ọba ẹ dìde lẹ́ o, ẹ̀yin ọba Yorùbá. Kádé pẹ́ kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ẹ̀yin ọba ẹ ṣàpérò agbára ìṣẹ̀ṣe. Mo kí gbogbo orí adé kábíyèsí gbogbo orí adé gbogbo kọ́ba bá ti mọ̀ tí ìwú kọ́ba náà lè gòkè àgbà káyé má ṣe bàjẹ́ lásìkò àwọn orí adé. Kábíyèsí kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Orí adé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àjọba gbé káfẹ́ fi gbowó kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn agbára ìṣẹ̀ṣe ìjọsìn bolẹ̀ fi sí ọba aládé nílẹ̀ Yorùbá. Ẹ tara gírí ta ló jẹ́ dánwò láyé ọjọ́ òun. Kábíyèsí kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Orí adé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àjọba gbé káfẹ́ fi gbowó kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwa ti mọ̀ pọ́jọ́ ọ̀la á dára, mo rọ́mọ Odùduwà o lórí ilẹ̀ òmìnira. Àti sàṣà dópin ààrẹ, àti jìyà dópin ìyàwó, àwa ti sunsun àti kàn ganan, ó dìgbẹ́ ìkọlà tẹ̀ ń mọ́. Ọmọ Yorùbá. Ọgbọ́n ni ẹ lò fún wọn, ọgbọ́n ìgbà wọn lọ́wọ́. Ẹ má dájà sílẹ̀ o, ẹ má bá wọn jà. Ọ̀ṣọ́gun, Ọ̀yọ́, Èkìtì tó fi dòǹdó, Èkó ẹ má bá wọn jà rárá. Ọgbọ́n ni ẹ lò fún wọn, ọgbọ́n ìgbà wọn lọ́wọ́. Ẹ má dájà sílẹ̀ o, ẹ má bá wọn jà. Àjàláyé alámọ̀ ire. Àkànjí ti ṣe bàgà látún kọrin àwa. Ẹ bá wa mú jọjọ, ẹ bá wa gbẹ̀rín ayọ̀. Àjàláyé alámọ̀ ire. Àjàláyé alámọ̀ ire. Àkànjí ti ṣe bàgà látún kọrin àwa. Ẹ bá wa mú jọjọ, ẹ bá wa gbẹ̀rín ayọ̀. Àjàláyé alámọ̀ ire. Bìrìbìrì yẹ́yẹ́ bìrì yẹ́. Kùtùkùtù lérè wa, orin àgbà làwa ń kọ ìbà. Ìbà nílé, ìbà lóko. Ìbà ló lóhun gbogbo àìlérè ọjà o, orin àgbà làwa ń kọ o, ìbà o. Bìrìbìrì yẹ́yẹ́ bìrì yẹ́. Kùtùkùtù lérè wa, orin àgbà làwa ń kọ ìbà. Ẹ wo, mo forí balẹ̀ fọlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ lórí òkun. Bìrìbìrì yẹ́yẹ́ bìrì yẹ́. Kùtùkùtù lérè wa, orin àgbà làwa ń kọ ìbà. Agbẹ́gbẹ́rẹ́ tọ̀ mí wá o, kí mú rere tàjọbọ̀. Àwa la pèdè lóhùn lágbà o.
afẹ́fẹ́ ń fẹ́ iná ń jó ìjì ń jà ọ́ kíjì má ṣe jà nílé wa òkèèrè ní kíjì gbà lọ òkèèrè. ṣé ń gbọ́ bó ṣe ń milẹ̀ títí tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ò tó rinlẹ̀ dòdòdò Adamimogo. ṣé ń gbọ́ bó ṣe ń milẹ̀ títí tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ò rinlẹ̀ dòdòdò 107.7 FM Adamimogo ìkànnì tó tayọ. ṣé ń gbọ́ bó ṣe ń milẹ̀ títí tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ò rinlẹ̀ dòdòdò. bí rédíò stations ti pọ̀ tó Adamimogo FM ti wá yàtọ̀. ṣé ń gbọ́ bó ṣe ń milẹ̀ títí ó ṣe wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ orin ẹ̀dọ́dọ́dọ́. àwọn torí ọkọ̀ mọ́ àwọn tó wá ọkọ̀ rí ọwọ́ ayé àwọn torí ọkọ̀ mọ́ ayé dúdú bí àrò ayé pupa bí ẹ̀jẹ̀ o ayé gbóná ó jàjé ayé tútù bí yìnyín ayé funfun ní tèmi ọlọ́run olùgbòhùngbòhùn mi o ayé ẹ̀rọ ní tèmi ọlọ́run olùgbòhùngbòhùn mi o ayé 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 o ayé lóhun àìníjùmọ̀ o ayé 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 o jẹ́jẹ́ láyé gbà o ara mi ẹja máa fura ẹja ara máa fún ní ìfura lóògùn àgbà o ìfura lóògùn àgbà ara mi ẹja máa fura ẹja ara máa fún ní ìfura lóògùn àgbà o ilé òfura ilé jóná agbọ́n òfura kò lóyin ọ̀bọ òfura kò dènìyàn àgbà tí òfura bí òmọ̀ta kó bójú ọlọ́run wò kó mọ̀ pé ara ilé ẹni ní í ṣe ni. ayé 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 o ayé o ẹ má bàyọ̀ mi jẹ́ o. Adamimogo ni mo fẹ́ràn láti máa gbọ́ ó ti lọ wájú ó yàtọ̀ kò lẹ́lẹ́gbẹ́ tọmọdé tàgbà rédíò yìí ni wọ́n ń gbọ́ lọ́balọ́ba lóye lóye wọn ò lè ṣe kán má gbọ́. gbogbo Adamimogo la ṣe máa ń gbọ́. Voices have arrived in Lagos according to authorities in Nigeria. Tune in to Adamimogo 107.7 FM. A suspected bank robber leading officers. The presidential candidate of the News is always on the go, and we get the stories firsthand as they happen, where they happen. We bring the information to you undiluted, verified, accurate, balanced, and without bias. Told from the human angle perspective. We interview the actors and the experts. All facts laid bare. From Nigeria to the rest of the globe, we deliver the news on time and in time. This is News Express on Adamimogo 107.7 FM in Ido-Ekiti. Joining us on News Express. My name is Kingsley Inyovusa. Our President Bola Ahmed Tinubu has submitted 4 tax reform bills to the House of Representatives for consideration and quick passage. In a letter read at plenary by Speaker Abbas Tajuddin today, the President says the bills were designed in line with the objectives of his administration. The bills are the Nigeria Tax Bill 2024, which is expected to provide fiscal work for tax in the country, and Tax Administration Bill, which will provide a clear and concise legal framework for all taxes in the country and reduce disputes. The other are Nigeria Revenue Service Establishment Bill, which will repeal
The Federal Inland Revenue Service Act and established the Nigeria Revenue Service and the Joint Revenue Board Establishment Bill, which will create a tax tribunal and a tax ombudsman. He, however, stated that the bills will strengthen fiscal institutions in the country and align with the objective of the government. Meanwhile, President Bola Ahmed Tinubu's former campaign spokesman in the southeast, Dr. Joseph Ono, has blasted comedian Mohammed Jamil, also known as Jada Gako, who accused the Minister of Works, Engineer Dave Uwenzu-Mahi, of neglecting roads infrastructure in the north while concentrating in the southern parts. Ono described the comedian as uninformed and ethnically biased, stating he was reacting to set the record straight and misleading the greater well-informed and well-respected northerners and Nigerians as a whole. It was gathered that Gako in Abuja accused Umahi of being a travelist who has abandoned the road projects in the north to concentrate on the south. While replying, Gako, Ono said that people like Gako cause disaffection in the country out of ignorance and delusion, stressing that since the Tinubu administration came on board, Gako and his likes have played up so much ethic cards simply because a southerner won the 2023 presidential election. He, however, asked Gako to first resolve the insecurity instituted in parts of North, which he said is a serious challenge for road constructions in the unsecured region. The Bishop Diocese of Nsukka, Enugu State, Godfrey Ona, has called on all Nigerians not to lose hope but play their individuals' roles to salvage the country. Ona made the call in Abuja on Wednesday at a Thanksgiving service to mark the end of the tenure of the Executive Secretary of Caritas Nigeria, Reverend Father Uchechukwu Obodochina. A report says that Kesa Nigeria is an agency of the Catholic Church mandated to promote the welfare of the poor. The cleric says that though times are hard in the country, maintaining that it was the responsibility of citizens to rise and fix the country. The bishop, however, tasked the government to rise up to its responsibilities and make life better for the citizenry, acknowledging that the government could not solve all the problems alone. Hence, the need for interventions like Caritas Nigeria and other non-governmental interventions in the country. Also speaking, Obodochino said that he was grateful to God, the church, and all the members of staff and partners of Caritas Nigeria for the opportunity to serve and the cooperation he enjoyed in the 8 years in office. Our Federal Capital Territory High Court in Abuja has today granted the former governor of the Taraba State, Darius Ichaku, a bail in the sum of 150 million naira and the alleged 27 billion naira fraud charge brought against him by the Economic and Financial Crimes Commission, the FCC, and his ruling Justice Silvanus Oruji granted Ichaku bail in the sum with two sureties in like sum. He held that one of the two sureties must be the federal government employee and must be a director, stating that the two sureties must be residents in the FCT with their house addresses verified by the court's registrar. Meanwhile, EFCC counsel Rotimi Jacobs SAN has told the courts that the anti-graft agency on its own granted the former governor administrative bail and he did not jump the bill as such. They will not be opposing the bail application. It will be recalled that the former governor left office in 2023 after service as governor for 8 years, and upon his tenure expiration, he was charged with 15 counts by the AFCC, which he pleaded not guilty to when he was arraigned on Monday. On the other hand, a High Court of the Federal Capital Territory FCT in Maitama has summoned former Kogi State Governor Laji Yahaya Bello to appear before it on October 24 to face a fresh 16-count charge brought against him by the Economic and Financial Crimes Commission, the FCC. The AFCC has charged Bello alongside two others, Umar Oricha and Abdusalam Ihudu, with criminal breach of trust involving 110
1.4 billion naira. The defendants were initially scheduled to take their plea today. However, when the case was called, the EFCC informed the court that all efforts to serve the charge filed on September 24th to the former governor had been unsuccessful. Meanwhile, in response, Justice Mirane Anene issued a public summons compelling Bello to voluntarily appear before the court on the adjourned date for his arraignment. The court also directed the FCC to publish the summons in a widely circulating national newspaper and to post copies at Bello's last known address and in prominent locations within the court's premises. Ahead of the local government polls in Jigawa, the State Police Command has imposed restrictions on all forms of vehicular movement from 12 a.m. on Friday, October 4, 2024 to 6 p.m. on Saturday, October 5th, 2024, except those on essential service or D2s. This is contained in a statement by the Command's Public Relations Officer, DSP Lawan Shisu Adam, a copy of which was made available to newsmen today. According to the statement, only vehicles on essential duties or services such as GCEC officials, election observers, ambulances for medical emergencies, and firefighters, among others, are exempted from the restriction imposed on vehicular movements. He reminded political parties and their supporters in the states that a ban on political thuggery and the use of weapons during elections is still in force, as anyone caught will be arrested and prosecuted. Adams says the command, in collaboration with all sister security agencies and other relevant stakeholders, will work harmoniously to fish out troublemakers and their sponsors, adding that anyone caught will be arrested and arraigned to face the full wrath of the law. Supporters of the People's Democratic Party in Rivers State today took to the streets in protest against the planned local government elections set to be conducted by the Rivers State Independent Electoral Commission on October 5. Thousands of party loyalists who were led by the party's state chairman, Chukwuemeka Aaron, marched through Port Harcourt despite the heavy downpour, voicing their displeasure over the upcoming poll. The protesters, brandishing placards, gathered at the PDP secretariat along Aba Road as early as 7 a.m. before proceeding to the Department of State Services office along the old GRA axis to lodge their complaints, chanting slogans of support for the Minister of the Federal Capital Territory, Nyesom Wike. Among the chants were "Under the rain, under the sun, we follow Wike," and "No election in Rivers State," while their placards bore inscriptions such as "RSEC, obey court order," "Rivers State is not lawless," and "Police and Army must not support RSEC." Notably, your party chieftains included immediate past local government chairman of Eleme, Gokana, Andoni, and Omohia, Obarmit Olo, Confidence Deco, Erostos Awotu, and Chidi Lord, respectively, were also at the forefront of the protest. Less than 2 months before the Ondo State governorship election, the deputy governorship candidate of the Social Democratic Party SDP, Mrs. Suzanne Gbemisola Alabi, has resigned from both the party and the race. Reports suggest that her resignation is due to irreconcilable differences with the party's governorship candidate Otumba Bamidele Akingboye. And why, in a resignation letter dated October 2, 2024, and addressed to the SDP National Chairman Alhaji Shehu Musa Gabam, Alabi confirmed her departure from the party. She also notified Akingboye of her resignation from the deputy governorship position. Meanwhile, Alabi expressed gratitude for the support she received during her time in the SDP, wishing the party continued success in the future. However, when contacted, the Director General of the Otumba Bamidele Akingboye campaign organization, Femi Ikoyi, said the party's candidate was not aware of Alabi's resignation, promised to confirm the development and provide further information. A report says gunmen has abducted and killed the chairman of the All Progressives Congress in Suru local government area of Kebbi State, Alhaji Bako Bala.
According to a post on the official Facebook page of the special advisor to the KB governor on television and radio, Alhaji Zeudu Bala Kofa Subawa, the armed men kidnapped Bala in his hometown, shot him, and abandoned him in a pool of blood. Alhaji Bako Bala was rushed to the Federal Medical Center in Benin Kebbi, where he unfortunately died on Wednesday from his gunshot wounds. Also, in a related incident, bandits allegedly kidnapped a person in Maseri village under Bonzo local government area of Kebbi State and shot a young man who is currently receiving treatment at the Federal Medical Center, Benin Kebbi. Efforts to reach the Kebbi State Police Command spokesperson SP Nafiu Abubakar for comments on the incidents were unsuccessful. It should be noted that Kebbi State has witnessed a series of kidnapping for ransom in recent times, despite the combined efforts of security forces, assisted by the state governments to dismantle criminal hardouts and rescue victims. The Lagos State government has received a €120 million support fund from the Dutch government to support and enhance the actualization of its waste-to-energy projects in collaboration with a Dutch firm, Harvest Waste Consortium. The Commissioner for the Environment and Water Resources, Tokunbo Wahab, disclosed this in a post on his official X.com today. On Wednesday, according to Wahab, the project would convert part of Lagos waste into electricity at the discommissioned Ekpe landfill, processing 2,500 to 3,000 tons of waste daily out of the 13,000 to 14,000 tons generated in the states. He explains that major dump sites such as Olusosun and Solon 1, 2, and 3 are in the advanced stage of discommissioning, with new landfills being provided to support the project. Recall that last year, the Lagos Waste Management Authority, LOMA, revealed that it was partnering with the C40 and G-Orbit Enterprise in efforts to convert organic waste into biogas, which is used for electricity generation. Back home, the executive chairman of Ekiti State Universal Basic Education Board, SUBEB, Professor Femi Akinwumi, has advised teachers in public primary schools in the state to reposition themselves as they support the government's initiative for actualization of more development in the sector. Professor Akinwumi gave the advice in Ado-Ekiti during the inauguration of new branch chairman of the state chapter of the Association of Primary School Head Teachers of Nigeria. He reiterated the remarkable achievements of Governor Biodun Oyebanji in the basic education, which cuts across provision of infrastructures for a conducive teaching and learning environment, procurement and distribution of instructional materials to aid learning, regular payment of salaries and allowances, training and retraining of teachers, approval and payment of car housing loans, allocation of the service of primary school teachers who are university graduates to grade 11-16, among other incentives to improve the quality of teaching learning outcomes. The SUBEB boss, who says there is nothing left that the governor had not done to transform the standard of living of teachers in the state, assures them of government's continued development of the basic education sector for better delivery of the UBE programs. You're listening to News Express on Adamimogo 107.7 FM Ado-Ekiti. Coming up on News Express. On the foreign scene, Singapore ex-minister sentenced to 12 months in prison. Please stay with us. State and its environment for your private, political, family, or club meetings, and so on. Of not more than 50 to 100 participants. We introduce to you Adamimogo Event Hall. Yes! Right at Olojudo's Palace. Adamimogo 107.7 FM's compound, Ado-Ekiti. Ample parking space, good security, clean environment. You also have the opportunity to book for a media publicity of your event on our fast-growing social media platforms. All these for a talking. Simply visit us at
at Olojudo's Palace, Ido-Ekiti, or call the following numbers for more inquiries. 0803-526-5812 or 0916-340-0878 or 0806-511-4430. You can also call 0806-380-8891 at Adamimogo Event Hall. We are waiting for your patronage. Glad to know you're still there and you're welcome back. And thanks for joining us again. You can subscribe to our YouTube channel and follow us on Facebook via Adamimogo 107.7 FM. For happenings around you or news inquiry, please contact our newsroom on this number 0811-801-8242. And now the rest of the bulletin. On business today, World Bank partners a Ministry on Maritime Sector Development. Let's join Kendi Ayola for details and more. Good evening and welcome to Business Update. The World Bank Group has expressed its desire to partner with the Ministry of Marine and Blue Economy to develop Nigerian maritime sector. Announcing this in a statement yesterday, an aide to the Minister of Marine and Blue Economy, Ismail Omidon, said the move was in line with the vision of the ministry. Leading a team to the World Bank Group of a courtesy visit to the Blue Economy Minister, Adegboyega Oyetola, MS Leah Sijat, said the visit was to discuss the government vision for the development of a sustainable and integrated blue economy and sustainable fishery. Still on Business Update, Minister of Information and National Orientation, Mohammed Idris, said the federal government compressed natural gas (CNG) initiative has opened up $175 million in private sector investment over the past year in an attempt to significantly reduce the high cost of transport and commuting in Nigeria. Idris, in a statement shared via his official X handle, said the country has seen a major increase in CNG conversion center, which has risen from just 7 to 125 in a year, a testament to growing confidence in the country's energy transition. The expansion, he noted, is a key part of the government to make CNG the fuel of choice for vehicles in the country. The minister said the initiative aimed to reduce transportation costs by over 60%, offering a much cheaper alternative to petrol and diesel. And that's all on Business Update. My name is Kendi Ayola. All right, on the foreign scene, Singapore ex-minister sentenced to 12 months in prison. Let's join testimony by Logun for details. On foreign news, a Singaporean former Prime Minister, S. Iswaran, has been sentenced earlier today to 12 months in prison for obstruction of justice and accepting illegal gifts in the city-state's first political graft trial. Recall the ex-transport minister who resigned earlier this year in a quest to clear his name after being formally notified of the charges, has today been hit with 35 charges, mostly related to using political authorities for personal gains. The charges, which include obstruction of justice through an attempt to block Singaporean authorities from investing a business class flight at the expense of Malaysian hotel tycoon Ong Beng Shen, one of the Singapore's richest residents, and receiving of gift from Ong, a managing director of Hotels Properties Limited and a top director at the construction company Lum Kom Sheng. However, the court has heard the plea of his defense team that Ishwaran should commence his jail term on October 7. Meanwhile, the United Kingdom has announced that they will be giving up sovereignty of the Chagos Island to Mauritius in a deal that will secure the future of a key U.S. military base on the atoll of Diego Garcia. The deal that was announced jointly by the UK and Mauritius earlier today will grant the latter full sovereignty over the remote archipelago, guaranteeing the operation of the United States base for the next 99 years. Recall that the United Kingdom has been in control of this region since 1814, but Mauritius won back sovereignty in 2019 after the International Court of Justice, ICJ, stated that a population was forced to move in the 1970s so as to make way for the US air base. And that's all from the foreign scene today. Thanks for joining us. My name is Testimony Balogun. Thank you, Testimony. Finally, on entertainment, Whiskey Berets fellow. Okay, on sports news, Eagles to discover Chan qualification opponents on Wednesday. Let's join Yolami Lekon Aduloju for details and more.
All right, Super Eagles of Nigeria will discover their CHAN qualification opponents on Wednesday next week, October 6. Finally, on entertainment, Wizkid berates fellow artist Davido. Success Areola is our guy, widely known as Wizkid, has escalated his ongoing feud with fellow artist Davido by making a pointed comment about Davido's family. This follows Wizkid's earlier criticism of Davido, where he referred to him as whack and talentless in a series of tweets earlier this week. On Tuesday afternoon, Wizkid appeared to take a dig at Davido's uncle, Governor Ademola Adeleke, who is popular for his lively dance videos on social media, earning him the nickname Dancey Governor. Wizkid's remarks have drawn widespread attention as his public jabs at Davido continue, especially since Davido has not directly responded to any of Wizkid's recent provocations. With that entertainment story, that's News Express this evening. Before we go, here are the highlights again. We brought it to you that President Bola Ahmed Tinubu has submitted 4 tax reform bills to the House of Representatives for consideration and quick passage. In a letter read at plenary by Speaker Abbas Tajuddin today, the President said the bills were designed in line with the objectives of his administration. We also heard that a Federal Capital Territory High Court in Abuja has today granted the former governor of Taraba State, Darius Ichaku, the bail and a sum of 150 million naira in the alleged 27 billion fraud charge brought against him by the Economic and Financial Crimes Commission. Finally, we told you that a Singaporean former Prime Minister Iswaran has been sentenced earlier today to 12 months in prison for obstruction of justice and accepting illegal gift in the city's state-first political graft trial. That's News Express on Adamimogo 107.7 Olojudo's Palace, Ido-Ekiti. On behalf of the production crew led by Michael J.O.C. Jackson, my name is Kingsley Inyovusa. Good evening and thanks for listening.